I should have.
Allahu fika ya Ahmad. Atukufu Allah, inal hamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nasta'idihi wa na'uzu bihi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى ونصلي ونسلم على حبيبنا ورسولنا طبيب البشرية ورسول الإنسانية محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه أكيدكم أبواب مسلم جاكدر وبلا يبي أقول دي أسبوعي يجيبي topic تيري لوري أمو ماورا كنبي fanfani lo n pare pelu awon oro kan tin lo labele ta won yan send si mi pe ikan bayi na e treat aba won tan so fun mi oro ona tan gbagbe kale so pe bibi age mo challenge authority yan pe eso bi a n so pe tan ba je pe afani wa ka so ti awon afa ba so lori oro bayi so age kale mo ni baba wa agbalagba ti wọn kọ gbogbo wa ń kí ọlọ́mọ wa kí wọn ọlọ́mọ wa foríjì wọn bá wa àlefa àkọ́kọ́ alibato le hula alibato saniya ọlọ́dàkùn bá wa kí wọn bá wa alimọ́sùn akpa ọlọ́mọ wa kí wọn bá wa khalifa tó ní iṣẹ́ gbọ́n la awọ́lẹ́ ọ̀la yìí ká ọlọ́run jẹ́ ká rí wọn pé bàbá wa gba alágbàjì bisimilá. الشيخ الأوزاعي أحمد اللبيب الأبهجي إجابة يا سمعتي وفديك كل عشيرتي زمرتي زمرتي إجومي لندق بوبي تي زمرة كاكري أقبل لاي لما جاء رين لما جاء تتي لما جاء شبو بوبي تي زمرة كاكري أقبل لاي لما دابوري بوا زمرتي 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 روحي وجسمي زمرتي ولكن في دار أبقى واجبي ناتي داتي أدولوني Abolori, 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 ab
Agbaji ba wa ti won ko le ba gbo wa lati asadana jami'an ba wa ashaku yusuf wa agbaji luma wa ke won ba wa agbalagbaji alifa akoko ashaku daud yusuf abubakar abu al-abuhayi luma wa ke won ba wa agba ashaku abdullah yusuf abubakar al-abuhayi to won se lo laipe yi lo da kuma wa ke won ati gbo awon afa wa laba wa gba te bi si Olorun wa ke won gbo awon ba wa patapata nu sun Olorun ba gbo ba alagaji toni Olorun je mi won ogun fun wa Olorun je ka ri won pe Olorun ja ri won pe Olorun ja ri won pe abati na ti uye eniyan to ba ti jo paye ibele ru ti o do me idunu ta tun pada dogo amu imo gogore gbaji ma ni alawura gesi Welcome to New Rinsing. The Bluetooth device is ready to pair. Abalagaji gbiyanju pupo won se gugu alorire won se wa lori pupo wallahi wallahi gbo se nikan ninu wa ti o fe ma soro ti o ni soro omoro gbo se nikan ninu wa omo awuye yi wallahi ah irawo re oni jabulai lai diamond nuju muka emi fi sama ibe na ti n so ude niyan na ti n so oku dalaye baba wa agbalagbaji ahuka isa da amitan fakoma lahu wa anta ahyaita ajiyalan min al'umami gbiyanju pupo lai gbogbo wa yi a lole oko kankan a lole kew kankan ju agbaji ilele lati tetraki gbogbo kew wataki papata ilele lati tetraki sa fa kankan to le niwa paye se mubalu wa to bo bi en afa kan ngba to aya wa to ki o si lodo ohun no bu wa ipapata agbaji na si se wa agbaji sa fa kankan to le ni gbugbu agbaye mo tin so yi en ti ke wo ba wa nu ke wa to so pe ohun lo ko wa nahu sorfu balaga mantik ko gba won awon ulumul arabiya ko so comment sibi alagbaji sise lara wa won sise pupo lara wa won so oku wa de eyan
wo ku ni gugu wa yo so wade yan bismillah abaji na ti o ye mi o to ba ti to ku aye ibe leru ti o do mo idunu ta tun pada dogo amu imo gogo abaji mani alawura besi lawon eyan wa po ninu ese mi o ka ni agbaye esin bo se babaji npile to gbe suna leri abi ta lo ma ndarun bon si ta tun ayawo lawon ninu suna nabi ni se babaji lohunwe ogun ti won je labaji mani ka ko ni ni keu tamono ka tun fini mono e ka gbaji ku ise en jura tin kara gbaji peku ara fe la ku awen ni yanu ton ti lo olohun ma bale agbaji je ami sai mustafa tura ki lo ni Olorun le ko ike awon to je wipe won ti faye won sise orun to je le Solu Mustafa Turaki of Ilorin Alhamdulillah won ti fun Turaki of Ilorin ni ticket Senate baba lo Senate ilu Olorun o tun je Senate president ni Nigeria ugbe ni to ba je pe ohun wa tout bon du coup gbogbo en te bi gbogbo en te bi du nu pa won ma dun won nu le won gbogbo en to wa ni ho won ma da so bo won a ni toro ko wale mo won to ba so pe ida re ta ba pon ni pe awa na lo fi ma ge o ni ma fi ge so je fun wa o ma fi da re ge wa ni o ni fi ge so je fun wa ida wo ku lenu ida yan ku lenu wo to ba to pe ida ta pon awa na lo fi ma bu o ni fi bu onje je fa wa o ni fi kai so je fun wa ida yo ku lenu ni Solu Mustafa o ni ja baba amo won to ba so pe ida ta pon te ka wa gan la pon to wa ni awa lo fi ma sa ida ya ku lenu gbogbo en to ba ti duro ni duro pe ida ohun tan pon awon tan pon na lo won ma fi sa awon ni wo lagbaja oluwa nbe oluwa ge mo ni o ni ge mi mo o ni ge mi mo a ge mo na sinu na looto ama wo ta ba wo ta iwo ta ba gbedoke pelu ahan ni pelu adua ni to sa fi debi to de to sa je pe ikan si keji adonate sinu aye e to wa ni ida ta pon awa na lo fi ge ida ya ku lenu wallahi Nínú ilé agbájí wọn gbìyànjú gidigan fún lọrin tẹ́sìn Ọlọ́run fi dúró dédé. Ṣéikù Yusuf Abuhaji bàbá rere, bàbá onímọ̀ tó fi kẹ́rù ẹ̀ sọ tí wàá dire. Ọlọ́run bá ní rọjò ìkẹ́rẹ̀ àti gẹ, sí kọ́bàrí Abuhaji àná bàbá rere. Ẹ̀ṣúra kí n kọ́ agbájí. Pẹ̀kú ẹ̀kú ibi tí Yusuf Agbaji wá bá ṣe dé ibẹ̀ ni Dáúdù Agbaji ti wá tún ṣe gbé wọ́n ṣiṣẹ́ kó ń tán ṣe kí àwọn gan ó tó kú Ọlọ́run lẹ́kùn ike fún bàbá rere Sheikh Abdullahi níbẹ̀ ni wọ́n gbé gbéṣẹ́ àṣekún ọ̀la ni iṣẹ́ kò bá lè jẹ rárá wọ́n tó di pé wọ́n lọ odò wá wí pé wọ́n kú ṣùgbọ́n kú ti ṣùwọ́ fún ẹ̀dá ayé pátáyán Ọlọ́run bá ní káwọn àlefà tí wọ́n ríṣẹ́ jẹ́ lẹ́yìn Abuhaji adára bàbá rere ẹ̀ṣúra kí n kọ́ra gbájì pẹ̀kú pẹ̀kú fẹ́ra pẹ̀ àwọn ènìyàn kan ti lọ wá Ọlọ́run abalẹ̀ abájì jẹ́ àmì. Ṣẹ́yìn náà rí tí kú ṣe kò dáa. Bó ṣe mú bàbá alágbájì àgbà lọ. Bó tún mú Ṣéikù Dáúdù kò dáa. Ṣéikù Abdullahi tó ṣẹ̀ṣẹ̀ lọ. Ó dùn
akiwa la o se ko si o nitori pe dodon ni ku dodon sa ni ku olorun aye dodon ni ku dodon sa ni ku olorun aye dodon ni ku dodon sa ni ku sa ni ku dodon ni ku dodon sa ni ku ni mo dodon ni ku dodon sa ni ku bali je dodon ni ku dodon sa ni ku le daoro nitori ise mi mo ton gbe dani olorun ala lo yo won ni sefa ko de ni so ko se mo lai lai lo pe igba ti ku ani o ba ni ti ile ala lu fa ole daoro arole anobi ku la won je laye baba la ba ki ye ni olorun so won ami baba la ba ni ko lo so won ani baba lagbaji ye ni ko lo so he aremu baba lagbaji ye ni ko lo so won ami ke muhammadu awal ola nka mi aremu ti baba lagbaji ye ni awon na ku ni o to si tawa ni aji ni atiwe sori alifa egi alaremu ni o se baba lagbaji ye ni baba alifa aremu baba lagbaji ye ni ko lo so Jerry Tina Babino let Otope, Aremu Alifa Babani, Tori Parishi Bilu Phil, Mahabari Mikilul Asagi, Epona Lon to Epo Sherry, Tanana Shani Penny, Aremu Jovada Hegidi, Timon Benny let Toku, Otuale Koni Yoke, Akitula Lifa, Oron Benny Lewasi Yododo, Nano Bami Aremu Akabaji Kori, Babalaba Kori, Baba Shamu. Gbogbo agbaji oya ka tumo na si ha orin ka ma se peya ife ni ka lo laarin ara wa tori le agbaji jele to tobi ninu ilu asise ile yen lota ma wa ki ko le pegun ka wa ma ta fele nini orin erin wa laye tori pe alifa aremu o le da ise yen ni kon se ka soro so opo ka di jo agbaji laru geni baba agbaji yen ni olorun sa alifa toni o ma fi won le faye mu ise to ran won ilayi papalu won kon le ise je kikun emi talafiya ara wa fi da alifa lola ko ma sa re taye kiku ojiji jina si baba alifa aremu keyi to lo jina sira won ta so le agbaji daoro baba lagbaji ye ni olorun so won ami soda mali mata kaharkanoa nujumu samai biyu tada faina faranda tuhakil habib torihul muasisi dhakal nada lakodi arosal ajiroman sarwa wanala kusul ilmi fawqal mada wakanas lanal umu fi sadiria sofiyu rada faridi wa nu rabbi ala ati haji ya judu kawabi lila kanada abado lori re baba agbaji agbaji ni baba olori re baba lori re pe lati daji awa ado lori re baba agbaji agbaji ni baba olori re suraki wa nilorin lase oba wa nilorin ese se wu fun baba ibrahim suli ko ineni oba wa to je nilorin pelu ilorin lapapo lorun mi sagbaji kaki won pon ku iroju pojo ajina sira won sheku salimano afa oba jola gberu
Sariki malami turaki nki baba Afa Abduli Qadiri Oma alubarika turaki nki baba Sheikhu Muhammadu Ahmadul Labibu Ijoba lagbaji turaki nki baba Ey loja wipe abolo iregbe Lati dadi awa adolori re Baba Abduli Agbaji ni baba olori Ajagbe koja beyen lagbaji Lamu ni mo koja bakan ni Eyin alajagbe koja bayen lagbaji Lamu ni mo koja bakan ni Afi won ki gbogbo sumo alapapo Eku idele abaji baba re Ajagbe koja beyen lagbaji Lamu ni mo koja bakan ni Ajagbe koja beyen lagbaji Lamu ni mo koja bakan ni Afi won ki gbogbo sumo alapapo Eku idele abaji baba barakallahu fika ya ahmad allah wuyi wuyi agba confirm sha'ir anta wallahi innaka la sha'irun akim wa innaka uridi mo bi tawkidusi tawkidat wa innaka la sha'irun azim wallahi dem fi tawkid metasi eh taqid al kalam wallahi inna awiyi odi meji la sha'irun azim wallahi inna awiyi innaka la sha'irun azim aw koja tẹ́lẹ̀ mi bá tún lóun ó kí wọn lágbà jì pẹ̀lú bó ṣe kí wọ́n yìí ẹni yẹn máa ṣe wàhálà díẹ̀ ibi tí àwúyẹ lọ fi tó lọ fi mọ́díwù yẹn sí orí sóńgó òkè ni òkè yẹn yàn ní yàbá lóun fẹ́ débẹ̀ yóò sì kán lẹ́sẹ̀ ọlọ́run wa ní jẹ́ káyé gbàgbé ẹ̀ àwúyẹ ò ní wà nínú ẹni tí wọ́n gbàgbé láyé nínú ayé àlùkùrá nìkan náà ṣe kún wá mọ̀sùnwá náà ṣe kún wá mọ̀sùnwá wàláì àwúyẹ ò ní di mọ̀sùnwá ò ní di mọ̀sùnwá àpàlàṣíbù kankan ò ní bọ̀ tóun ní tiwa ní ti àlùbáríkà ní torí ẹlòmíì lè lóhùn ó lè mú ní kọ náà ń gbà wá lọ́wọ́ ẹ̀ wàláì ò ní wà lẹ́yìn àwọn èèyàn iwájú náà ló máa wà tí ayé ò fi tán láhàwùlẹ̀ wàlá àkúwọ́tà ìlàbẹ̀lá ajé gbogbo ẹ̀yìn jẹ̀mọ́ wa pátápátá gbogbo àwọn èèyàn tí ó yẹ kákìlákì nítorí tọ́pìkì yìí nítorí a tó fẹ́ wọlé kéwù lónìí prógámù tí mo fẹ́ gbé wá ọ̀tọ̀ ṣùgbọ́n láti àná àgàgà láàárọ̀ yìí látàárọ̀ yìí làwọn èèyàn ti chẹ́ǹgì rẹ̀ pé àfi ká chẹ́ǹgì ẹ̀sẹ̀ yìí tí wọ́n bí yìí sẹ́ wọ́n ń rò pé àbí àwọn ẹni yìí rò pé àbá máa fò kọ́ wa ní kéwù débẹ̀ ni àbí ìmọ̀ntẹ́fẹ́ yọ ló ń bẹ̀ pé àfi kí n sá mo ní màá sọ ẹni nù àfi kásá lọ sọ àwọn tí wọ́n ń sọ júlù wọn àwọn àfáàní ìgbà tí mo ń lọ ní inbox wọn mo lọ ń wò wọn mo rí pé àwọn àfáà làwọn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ pé ká sọ mọ̀ọ́dúnwò yìí wàlhámdùlíláì àwọn àfáà wa kọ́ wa ń kéwù wàlláì
Ventio by Yeloku. Avant Guango, Mio de la Gagario, Adagi, ni le lait, Lori et ni, la tique ou water, pour ta kayenya, voilà il a dit. Nomme tatou, ayamako idin. Nomme tatou, ayamako idin. Osa fa, canile caro diri. Tony moi, dikio kio domri. Ava fa, wanako ankeu, la dagi, lele. Ni le lait. Ni le lait, la tique ou le lait, Lori et ni. Wallahi mado atu mado khaltu fasilan ni bo class kari bu buntake to kemi o mu kini gradu won but ni dem ve so len de le oto ale gani mo fe fi si but ba ti pressure yen wa po wa nyoda to ba du gba yen o san yen ni wa se fa ani dakhaltu al maktaba wa fakhashtu al kutuba دخلت المكتبة وفا يعني فحصت الكتب اجا قالت يا وكني اداسي اوا فا لوري اورو يلو تو شي اوكو يعني شي اولي اولي في انو لا يدي اوي كوكوزي نكتالو تيش اريا اداسي يوم اجو اورو بي اورو ishe abi kan tin pe eh yo ma jo oro bi oro alfasha abi kan bi kan de kai sami sama but oro to ba ka so asan ni ngba te won bere fun ni saniyan sisa re wa dasi ni san fo dasi ni afa dasi now afa dasi now so si oko lela idi yawo e si yawo lela idi oko e hukmu manzu zawjati zakaro zawjaha wa lahzu rajuli faraja zawjatihi idajo ki yani yawo ko gbe nkan mo kunrin oko e senu ki oko na ko la plate yawo e ya le mo rani bikini ore rin ni ki so re kun sa le si abale se to abale se oju o seri afi wo a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wa 'allamaka ma lam takun ta'lamu wa kana fadlullahi 'alayka 'azima rabbi sidni ilma رب سدني علما رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي ان الاصل في استمتاع كل من الزوجين لاخر اقلتوا فن استمتاع ايواي غادون اني كوكان من الزوجين كل من الزوجين liakhari ki yawo wa igbadun lara oko e pelu eyi o wu oriki ara re leyin furo nikan ki e ma ti ko ma ti sakaru bonu ajin pe sakaru bonu furo yawo e won ni alibaha ni ki yawo gbe enu re CB private party oko re bi a ki ma so le bo ba hun ki ma la mo le ki oko na gbe enu CB abe yawo e abi eyi yo wu nori ki ara re elo bi a gbe enu seti yo ma mu eti oko re yo ma ti ahan bo eti oko e yo gbe ahan si enu oko e to ba wo le ma je ni mu o le je loju o le je lara o le gbe ka esenu ogbo to ba wu ko se lara re won le istimuta wu iwa gbadun yi asilu re alibatu ni aliba etoni illa ma warada annazu bimani afi eiti alqurani so pe ohun ko tinazu alqurani so pe won ko min ityani limar'ati min ad-dubri yani fi ad-dubri k
ki okan ni ma lo ti oju ara re bonu furo bonu furo obirin furo ni o ibi titi yagbe ki okan ni ma lo ti oju ara kini nkan mo kunrin re ko ti bonu furo ibi ti igbe tin jade ti igbe tin jade yin iye nikan wa halil hayd ati gba ti obirin ba wa ninu haido tin seje bi mo lo koda eleyun gan na mo tun pa ra won tira awon afa se ni san won se ni san won se fa fa lori oro haido gan ipe o da ti okunrin yen o ba ni yawo mi ti o ni ona ti o igba se shawa ara re ojukuko ara re won ni koda won so awon isesi ti o le se to fi le clean eje yen bi ko fi pad abi nkan si ara won yawo e ti o fi ba sun lasiko haido gangan ti o fi lo force bi fina eleyun na tun ni ha fa fa gan iyan ko ni ba lo ni pe sokun yin le ba yawo esun ni asiko haido yin kon ba lo ni mo kan so yan mo ro ni pe an arukai ni agodo sumo obirin to ba wa nu haido sugbon fa se fa lo ro yen tori pe elomi le mo ni yawo mi o si le mo lona ti o gba se yo apa lo fo si bi sina won ni to ba gbe ngba na won fa kan ba ha jima ha en ti se haido yawo ti se ko su lowo bo won fi awon shurutu kan si mo kan menu ba ni in lobe but mo ko po mo nkan meji ti won la gboro se akoko ohun ni ki okunrin ma ti oju ara re bo furo ibi ti o igbe ti n jade lara obirin a fa so ki a gboro se na su qur'an ni qur'an lo gbe wa be a si gboro ba won yawo wa sun na su ko haido samu tan se nko su lowo won ni fas ati igba ti eje bi mo ba wa lara won to se bi mo tan teje wa lara re wa ma lam takum sa'imatan aw muhramatan lil hajj ati obirin ti o ba de pe ngbawe lowo bi yawe oran yan e ba ngbawe na fila kan to lo gbawe awe na fila kan awe ti se awe ramadan to ko re ba ni ko wa un fe ba sun yo jawe ni o yo jawe ni won orun olawe kankan gba o obirin ti n ba yin rokunrin to wa labe oko kan ko gbodo ologbawe kankan to ko re fowo si ti were oru ba gbon ko re to wa lohun fe bo sun losan o jawe re ni o aya fe awe ramadan nikan nda to e pori ori okunrin o na ti yi to be wo ja na mo olohun ti ba de pe obirin yen ba je pe in ba ngbawe aw muhramatan lil hajj aw lil umra abi o ti gbe ara mi haji to be se hajj abi o ti gbe ara mi umra leyi be gbogbo to ba wo okunrin ni ara obirin lo to si to ba wu ko kenu bo gbogbo to ba wu ko kenu bo lara re abi ko ma la abi ko fowo pa lara re leyin ko ma ti oju ara ti e bonu ona ti gbe ngba bode ninu furo yawo re nikan ko de ma ba sun lasiko haido lasiko tin se ko su lowo ko si ma ba sun lasiko ti se eje bi ma lowo ko ma ba sun lasiko ti o wa ninu ara mi lo ti gbe aso ara mi haji wo abi umra واختلف العلماء على لعك رطوبة المرأة awon afa ya peru sira won lori laki laku ndan gbe ni ki laku ologa na ni ke yan gbe enu si bi di yawo e ko ma la minhum na wa fa ho wa nu won man sarha bi jawabihi awon kan la mo le pran gandan pe o lo be o to won ni o ja sa okunrin le gbe enu si idi yawo e ko ma je to ba ti wu to ba o ni awon oro kan leyin o bo mu bo wa be o le gbe enu si bi idi yawo e ko ma je ohun lo ni cake re ni ko ma je eat your cake o le gbe enu si be awon afa kan la mo le be wa mu kafirun awon afa tan si so pe o to a le se be awon na poju
wa bi ni o ma ni talafa awon kan wa won ya pa ipe no ko le se won de mo evidence wa won si mu nkan to to je tori ti o fi le se gba ti won so ki mo ta ki mo ya la mo soro ki mo gi bawo na mun kala lo bi kini ta won ti won ni eyin o le la plate yawo e obirin ni o si le gbe kini oko e senu kini won so kini mo wa evidence ti o fi le ri be a mo gbo awon kan won ni iyan le la plate yawo e iyan si le omo tohun na obirin tohun na o le gbe kini sakari oko re na ko gbe senu awon tan wa le yan le se awon na awon lo po ju na wa fa awon tan le yan o le se be awon ko rara yin tan si ni awon beru ke yan fi mo se e mo gbo wa adillatu almani'in evidence awon ti won so pe a le mo la plate yawo wa evidence awon to le pe a le mo obirin o le gbe kini oko re senu adilla awon proof tan muwa woni on tarji ila intiqal ba'd al amrad bayna zawjayn nitan wi ni pe ko ma je pe are tin gbe lara obirin yen kokunrin yen ma lo ko turi are mi le ma wa lara elomi ko ma lo to ba ti enu bonu idi e ko ma lo ko are re oda emi be so gini kan ni o nitan wi ni yen o ton fi ni awon o faramo ki okunrin la plate yawo e awon de faramo gobirin na gbe kini oko re na senu won ni tori ko ma ba lo contact disease ntan winu o le ni ti o gbenu si to ti ojo ara bongo sojo ara o le contact disease ni emi ka wi yun fura mi ni o ngba de pe emi na kun awon afa ti so pe awon fe to na awon afa ti won ni won awon fe awon lo poju e ba wa te ni kin so kini sumo ro ke mu mun communicate pelu yin ateyin te so na nu awon te sa fa na ti message po lu lawon ohun ni mo mu jale ba fa si ko wa ita ba ri so nbe ita fa so fun wa ta gbo yenu ita ba ri so nbe ita ta gbe ngba ti won ko wa lowo nu ko lo nja tun mo si era ke ba share kini tori olohun eyin te ba mo e ba share gan ko lo dada ko lo dada evidence awon alimani awon awon ti o so pe awon o faramo ka mo la plate to fa ka awon faramo ki obini gbe kini omo langidi oko e senu won ni ko mo ba contact the disease ni ta ba foju wo na elomi na gbogbo ejo jije ni obini mi ti kogo lori awo ti kogo kuko okunrin okunrin orisi na o kan si tuno ba hun na sun yawo re ma gbe senu le c'est ok awon na evidence nitori pe aye asiko ta wa yi kala mole ko tuka hein kala mole ko tuka adilla awon afa awon afanu ton ni pe ko si ninu awon yen pe awon faramo ki okunrin mo la ki di yawo re awon faramo kuyawo na mo la ide oko e nitori pe won le contact disease walladhina ajasu almasa wallahsa awon ti won fowo si keyin o la ide yawo e awon ta fowo si ki obirin na gbe ide oko e senu alladhina ajasu almasa wallahsa baina sawjaini min almasaibi awon ti won fowo si ki so won die awon ta fowo si ka da ko won die mi da ko awon ti won so ke awon ko bo je nso oruko awon eyan die tan ni awon faramo yaqul ibnu abidin min al-mazhab al-anfi anna ahad al-ashkhas afa wa ibnu abidin ninu awon afa ton anu mazhabu baba wa al-imam al-anfi won na ni won ni anna ahadan al ashkhas anna ahad al ashkhas en kan nu awon eyan sala al imam abu anifata o lo bi imam anif abu anifata pe en kan nu wi emi ka to wa ri tira kan
to kala daruko en to lo ba al imam abu anifa mo pa ritira ye ibi ti mo ti ka eleyi won ni anna ahadal ashkhasi ni enikan na mu ambe won o da ko en yen emi ka tun wa ri katira jina won a pada a ri ibi ti da ko en to lo ba ba wa al imam abu anifa won ni o lo ba abu anifa pe زعل الإمام أبو حنيفة اللي يجوز لمس الرجل لفرج زوجته ولمس لفرجه سيقول لاي دي ياوي سيقول لاي دي اوكو سو لا بليت ياوي قال نعم وني يجوز بابا وا الإمام أبو حنيفة أول إمامي إمام أكوكو أجمالي كيلو oju shafi yi lo oju anbali lo oju anafi lo imamu akoko to ju gbogbo awon ayimo lo won na lo ba to lo bilere ipe se okunrin o le ladi yawo e sobe le ladi oko e baba ni be ni baba ni yajus koda wa ya'zumu ajru baba lo dagan koda lada re tun po ni odo olohun lada re po to je to ba ladi yawo e to ba la ngba mi awon obirin kini e ma wu won yo je kan charge gan o de wa ninu nkan te yan le fi gbadun oko e dada ti o fi gbadun pe alhamdulillah mo roko fe ko la obirin mi to ba like e gan mi ni aso bi talak lo wa ma fa ajasa talaka won ni ko obirin to ba pe ko gbadun oko e dada o le koko ele jo gbadun oko o like kan mo la plate ohun oko o si la plate o le so ke tori plate to laye o wo fe omo o le jawe fun e ko ni ohun fe omo ko lo fe lo mi to mo la plate in to le fa ke yan kora yele e get ita ba ri wi nbe ita agboye bra fa wa ni ita ba ri wi nbe latan ko wa lowo ito ita gbagbe niyan kuna taliban o ma ke wi le mi ti da fa olon ko wa na fa ko ja da fa baba yen ni abu anifa baba wa abu anifa won ni be ni abu anifa won ni be ni ko da eni kan lo bi won ni en tan wi yen emi kala tu tira kaka won a da ko en lo bi won e kin da ko re elo wonu oro yi elo wonu radul muqtar e bambe roddul muqtar ibe ni oro ile ti mo so yi wa wakila won kan wa ni huwa en tan pe ni ahadul ashkhasi ye huwa abu yusufa yani az-za'il imama aba hanifata en do lo bi abu hanifa lere pe se okunrin le lai di yawo e se obirin le lai di oko e won ni en to lo bi baba yen lere oro yen mo ma bo anifa ohun ni abu yusufa ohun lo bi baba yen lere baba yen si ni be ni abu yusufu ina afala ni abu yusufu yo afala tara ni o ti ma da ko fun yin sama yin afala tara ni abu yusufu o lo bi abu anifa lere pe sokun le ladi yawo e sobe ni ladi oko e i agba imamu nu awon ayimo yen ju merin lo bo awon al mashhurun minhum awon merin ta mo abu yusuf tilmisu abu anifata wa huwa baba ina ni huwa muallimul imam shafi'i ohun abu yusuf yi ohun lo ko imam shafi'i ni yani daraba al usula baba ta pe ni abu yusufu yi omo kewa abu anifa ni ohun lo bi afa re lere ipe se okunrin le ladi yawo e se obirin le ladi oko e abu yusufu yi na afanla ni o ohun lo ko imam shafi yi ni usulu muallimu al-imam shafi'i wa daraba li usula wa uluman ukhra wa uluman ukhra atama mami ohun lo ko imam shafi'i ni usulu fiqi
bati oro egun gan die ki nje kan fa so fa ni be be de bati nge baba bo ni ba di ku pe pe bat pon pou tan ko pe ni na bi mo sha fi o ba wala yi atugo wa agwa mo maliki e wan gbokidikiji won bo ni fa bo ni fa mo ki ogan o wa lo si kufa patande be yani waza zala anta la misi o be ga mo ki won ko won gbugun won na bisi afala la gbugun won eyi kan wa be na mo ki won o wa o n joko nko mo ki won o yani afala won o won tukere nu awon mo ki wu abu anifa o mu wa pe ni abu yusufu yen baba alimam shafi o be mo bi capacity abu anifa se to mo se mo yin won pe won mo ki gan mo mu la ni won won be mo to won da awon be kewu o wa ni ki abu yusufa ko ko won kewu to je lara awon mo kewu abu anifa ودرب الامام الشافعي الاصول او لو كو امام الشافعي ني اصول فيكي اوما كيو انكم انفا من كو نتي اغبي ان تو كو غبي اصول فيكي جادي امام الشافعي ني اودا اوما كيو ابو انفا لو كو وان لو كو امام الشافعي ني كيو اون لو كو امام الشافعي ني اصول الفقه وعلوم اخرى اتمام ميو بعد يعني بعد ما صار نجيبا inda imami maliki mo musabi ti da fa la la yen ngba na o mo maliki lo ko won kewu won ti da fa la la yen ngba na a fa la la yen ke yen kan lo sisi ara ke eja te lo mo fe de kufa won ndu yan fa kan gba bo ani fa won lo won ni okun ni won lo fe gan baba de me won ni ti ku ti pe ama mo kewu de wa ikan lara ama kewu to tun wa credit yen nu mo kewu abo ani fa ohun lo ko mo musabi ni usulu fiki ولما تلقى من علوم كثيرا نباتي وان كيو تنبه دادا وتلقى منه الفوائد تنبه دي عوان تنبه فوائد تنبه وان تنبه يعني انشدا شيره لو في واقعوني ركا مام شافي واقعوني كتوبة مي مدهل الامامي ابي يعني فتا ما في ني ابو اني فا مو تي كو مي راتي لو ان باسي كدا او مو في سو افا يان فون يي ني كان في مو افا تو بي لو افا ري بي سو بي ني لا ايدي اوكو ري سو كو ري لا ايدي ياو اي لو غبي دي بي اورو يان تي با ان كاتيرا او تي با ان كاتيرا اورو ري او ما غون اورو ري او ما غون مو في لي كا سي بروغرام يي لوسان اون ري نا ني لا كوديزا نا لي بيلا دوا من عليها امام للمسلمين ابو انيفا امام للمسلمين ابو حنيفا او وان كونيان فون ابو انيفا او با لاي او شغبان نيبا تان ري اوما كيو ري بي اه نيبا تو ما كيو تو باي بو بو لا فوجي تو بي كين پادي بابا غلا مني غبا توني احمدو ajagbe babalamunigun bandele keyan pade won ko fe meni tin je babalagbaji lo pade ajagbe o gbo nti won wi ni awe oni ajagbe ko ja ba yen babalamunigun ko ja ba reni lagbaji ajagbe ko ja ba yen ko fe mo babalagbaji lo ba babalamunigun lo kewun bewo o mo ntan pe ni babalagbaji abu yusufa yi o da ntan pe ni abu anifa mo pelu pipade omo kewu re asafula baba wa imam shafi won da ntan pe ni abu anifa mo pelu pipade abu yusufa oun lo wa be lo abu anifa pe se okunrin le ladi yawo e se obinrin le laidi oko e abu anifa ni be ni koda lada re po gan evidence kan evidence ya won ton to pe a le se yaqul al-qadi ibn al-arabi min al-mas'ab al-maliki afa huwa al-qadi
adajo ni itule arabi nu awon omo leyin maliki ni indama za'alahu hadul ash'az al yajuzu an-nazaru ila faraji zawjati eni kan lo bi le re pe se o le to kokun ni ma wo diyawo e bayi ta ga ga e ko da e pana e ma wo diyawo re a re oni move ko ni move ni o ironu din beloko elomi koja ki won ti ko ti o yo ma wo su bayi ni o baba e bi le re ni pe se okunrin le ma wo idiyawo e القاضي ابن العربي من المذهب المالكي عندما زعله أهل الأشعاز يجوز النظر إلى فرج زوجته سيقومني لودي وي فقال نعم قال نعم وني بيني يجوز وبين لطن ويجوز لحظة أيضا قدا evidence me money o ni wa yajus lahu le yajus utto lahu kotun la nkan yo kan lo be lowo re oni so le wo di yawo e oni be ni o le wo o wa tun bi le si fun oni gola wa yajus lahu lahasahu lahasa lam hew si ati haw lahasa yajuzu lahasa o le la lahasa la la na ni o le la plate re kozi tasi o dasi qol al fannani min al mas'ab al shafi'i yajuz li rajuli an yatamatta bi jasadi sawjati afa wa al fannani o tawon je malikiya won ni o le o to sokunrin okunrin le gbadun ara yawo e bil kamil gbogbo ara yawo e ko sibi ti o leto si okunrin lati fo kan gbogbo ara yawo o ba wo le mo lai ti e o le mo lai yin e o le latelese re o le la agbari re o le la imu re o le la ahan re o le tenu bo lenu o le lai gbogbo bil kamil na wi madama lam yati a min duburi a ti o ba ti lo ti o nkan omokunrin bonu furo bi titi n yagbe hatta wa in laghaza bi yani za'riha yani bidri'a yani la'amatun saghiratun nasi'atun wa yani fi faraji al-mar'ati tabaza ipe bi nadriha nadiru ndan pe be inu loga ona ni eran kan ninu ijo bi ni bayi to bi ni ba elake mo lo goda bi so kuso mo fe to loga ni o kini nadiru eran kan ni wa nu di obirin bayi yo pon yo bi eje bayi oni koda to ba wu o le tenu mo be wa in la azab yani bin nadiri a la'amatun saghiratun yani na'itatun fi faraji al-mar'ati uli tan mabada wa qala al-mardawi al-ambali fi al-insaf tira kan be ngi al-insaf qala al-qadi ayadin fi al-jami' wa nu tira kan be ali al-jami' yajuzu takbilu faraji al-mar'ati qabla al-jima' wani oto won lo leto keyan kisi o idi obirin saaju ka e to lasepo ni o ke to lasepo o le kisi idi yen wa yukra osugbon won ko keyan kisi idi yen badawu leyin gba te ba tin form tan so pe kisi ke so ke yukra o ton yen na kisi ke won lo de wo elomi ko wari o le mo fa gbe mo won ni ye juice o da takbirul faraji limari ati kikisi gbigbenu si idi obirin qabla al-jima'i kan to lasepo
ama wa yu kiro wani wa ko bada wu leyin bata bala ti potan won ko na ni won ni haram o do wa ki ara ara ori o oni to da sibe lo ngbe mu walamma yani lamsu wa takbilu bi shawatin koda to ba je pe o fe ma la bi shawatin wa takbil o ko kisi diye pelu kara re ba le move wa jazama bi i won do le pe o da be o wa nu tira kan to pe ni ar-riayatu lo wa tira ar-riaya jazama bi i won do le lori be pe okunrin le la gbogbo ara yawo e obirin o gbadun re na ni o fi gbadun re na ni obirin na le la gbogbo ara oko e jazama bi i lo nu ar-riaya wa sarra abi ibn aqil ama ibn aqil won la mo le pon gangan pe eyan le ladi yawo e bo bi risi gbe toko e na to gbe senu la basa si kankan be seri afara mo gbe nte nse be lo bi ni lo won do da fun yin seri afara mo lo wonu tra pe pe ni ar-riaya mo nfun yin le bi lezi o نعم قال صائب الفرع وباء وقد اجاز الفقهاء ترى كذا بين الفرع وني قد اجاز الفقهاء تكبيل زوجتي اوغ اوان فا اوان فقهاء اوان جوغبان وان سي وان لو تو كي ياولا فرج زوجها ابي اوكوري ولو قبل يعني walahu qabala zawj faraja zawjati to ba ti wo ko na un na le kisi yawo re ko kisi di yawo e won le lo be hadha la haraja fihi won ko ko si ese nbe amma iza kana al qasdu minhu al insal to ba je pe gbigbenu si ara yi ati ise gugun kan ta ni kan ma se yi tan na se yi ta ke tori insal lasan ni to kan fe je ko release lasan ni ki je ko fe fun ni anfani ati ba ara won sun fa hadha alladhi yani yumkin an yakuna fi shay'un min al-qira'a won ni wala bi tahrib anfani won ko wako ko de pe be ki yan ni e kan ba mi se ka mi fi mu fu lasan mi ni je ko ba mi so ki yawo so ko e be bi kan ba mi se re ka mi fi mu fu lasan ni o mi je ko ba mi so ha won ni awon afa ko ko ma je ki ara oko re le lasan ko wa je pe o kan le ko yo lo ba lo mi sun tani ba tabi kokon ni pe yawo ohun o le se kan le yo je gun kan ba se re o wa ba se re wa fi gbugbe nu si idi re o fi wa dide ni dide ko fe se wa ni o se kankan awon afa ko ki o ko kan fi release ni o nitori inzal nta pe ni inzal ki spam fi wa lara re wala bi tahrimi ke se haram ama makruhu ni makruhu ni ke yan ba yawo e sere ki ara yawo fi wa lona daada daada ko ani e ohun o se ohun kan be sere ko kan fi enjoy die ni no abi ke yan boko e sere ka ro ko fi wa ko fo an ro ko nfe se ki awon ni na ale yi wa la to se leoni la bi se o le ohun o le se kan bayi makiru ni la bi tahrimi ke se ke ke se wo ako ni were oru le gboko re ko jale loru ko lo ba se wo sun ti sa an were ni sunna salafi o lori ibu mo ti gbe gili o o le waye mo waye ti ba je ba o le waye mo ati aye ati ga o ti sare ba won ti o ti wa ma sai ba won sunna salafi ta n bu yin bi ni sin
c'est mon gars, ma fille d'arrêt, on a dit bouni, la caille. Abi ki oko ko wu yawo e lara le ko lagugba ara e tan ko wa so yi pe ohun o se ohun kan fe je ko ri ko ko kan mufu ni o to bi tori inzal nitori a ti release lasan si ara ti e se pe o very release sinu idi yawo re won ni makruhu ni ako li'annahu la yujadu dalilun ala tahrim alqati'i sugba to pe a ri evidence kan jo so pe Koda, koko ba yawo esere ko wa ni ohun o se mo e kan ni e ja be ni mo ja sibari sayi mo ti ja sibari sayi ba mo ti ba je ba ko le te ko je waye malaye olori ibu sunna salafi won ni a ri evidence kan to wa ko ti u to so fun wa pe okunrin ori ba yawo esere ko ni ere ni kan lo nfe se ohun o se jimawu o penetrate gangan abi ti o so pe ti o so pe ki awo boko esere pe to awo boko esere abi ko se jimawu ari sugbon mo kiru ni apo mo ru yan lemi ile lebi ti o wa fi wa mo so pe ohun fe se to wa ni ogba iro iro yin se o iro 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 ba ko ke ke kan release ni ge ri ba won mo yo be wo ni ni wa talazzuz liman ati li qawli ta'ala ati gbadun obi lasan fun evidence olohun wi olohun ni walladhina li buruji hafizuna illa ala aswajihi aw ma malakati aymanu fa innahu ghayru malumi awon de be hum li buruji hafizun awon ọkùnrin tí wọn ń ṣọ abẹ wọn fún ilá aláàzíwájì yìí àfi àwọn ìyàwó wọn nìkan ni wọn lè gbádùn abẹ wọn abẹun ìgbádùn yẹn ni pé wọn fi ṣeré wọn gbé sẹnu wọn máa mú ẹgẹ ti àwọn obìnrin morisi ti máa ń fi gíní ara ọkùnrin ṣe ẹgẹ ti mi wọn bá pàdé àwọn torí wọn pé dáadáa. Ama pe won bobini afa obirin mere bayan se okunrin aya to fun wa evidence yi na ni pe won ni idi re iyawo re nikan na fun havizun awon okunrin yi won sho abe won illa ala aswaji afa won iyawo won nikan awo mo malakati aymanu abi awon eru ti won ni ti won fe sile fàyín náà ń gẹrù malubin wọn ò ní bú àwọn ọkùnrin pé ẹ ṣe dá ṣe bí ìyàwó rẹ mú kínní rẹ ni wọn ò tún gbalaga lórí ẹ bí wọn bá sì mú tiẹ náà wọn fún ọ lẹsàn án ara níbẹ. Fàyín náà ń gẹrù malubin fàmọ níbùtàgá wàrà hazá àlìkà ọlọrun lẹni tí bá ń wà nǹkan mi lẹyìn eléyìí o báwo láyìíká wọn mọlẹ àádúnà àwọn tá a wí yìí àwọn ẹni oníkọjá àlà ni wọn gbàjẹ́ bá ti ojú ara ọkùnrin tí wọ́n ń ti bọnú ìfúrọ̀ obìnrin ibi tóbìnrin ti ń yàgbẹ́ so ti gbádùn ojú ara tán ni èyàn lè gbẹ̀yìn ṣé o o lè wọ́n látẹ̀yìn kó lọ síbi inú ìdí gangan àmọ́ kìí kó wà lọ gbẹ̀yìn wọnú ìfúrọ̀ o lè wọ́n látẹ̀yìn kó gbé látẹ̀yìn
sugbogbo yo ko wa o lo wonu furoko seyo abaaye koda na sukurani lo haramare patatan gbe eyan okunrin abi obirin na abi okunrin sokunrin jen ti sakaru ni nkan okunrin bo nu furo bi ta tin yagbe wa jo olohun e baba ko ya nbe tabe yo abobirin na tokunrin ti sakaru ti nkan okunrin bo nu furo bi to tin yagbe won afa odo olohun o sagbako olohun lawon tan ba fa ye le fa won yawo won te ga awon yawo won handu won dada ti won gbe kini woroworo won lowo hein tan gbe lowo ti won ba won se dada ayin na won ge ru malumin oni ele ko ko do bu won o se gbo won e buru eni be Quran lo so ayin na won ge ru malumin won ni bu won ko se gbe lowo deni so mo so yen o ومن ابتغى وراء ذلك عندما وان كان ميلي هلي تاوي فاولئك هم العادون اوني كوجا لانو وان صوص المؤمنون وهذا هو الاصل والاصل الاباحه الي جاي بيله بيله غوغو نتا سو يي اباحه ني وان اتو ني كياو لا يدي اوكو اتو ني كوكو نان لا يدي اوو تو واس لي لا تو ومن الادله للمجيزين للعق عاد الزوجين لفرج الاخر انو اوا ايفيدنس تو افون اوا ايان تي وون سو بي او تو اوكونري لي لاي دي ياو اي اوبين لي لاي دي اوكو اي انو مما يدي قول تاتا عموم الاستمتاع المبا ولا حرج فيه يعني بي او وا لابي بي ايان جو وان غادون غادون ايان جو وان غادون ko sese nbe anahu elekeji ni pe anahu lamma jasal watu wa huwa ablagu anwa anwa al istimta fa ghayruhu awla bil jawasi nto ti mu ijoba re ni sun deto se ati wa la plate ni wa jewo ito ti mu ibare ni sun deto ti kalamu o wonu igo taada lo ti di okunrin o wonu di obirin lo into ti mu yen jeto nu awon evidence tan ka niyan o into ti mu yen jeto a je pe lila na eto ni gbigbe sanu na eto ni nitori pe ala oko nu awon evidence won ni pe o je iwa gbadun o obirin si podo gbadun ara re ti n ba n boko re sere obirin ti o ba enjoy your oko re sere afara mo nkan kokoko yen le pe ohun o se mo bi seri a se so pe tola ko da to ka de force o da habu gadul adali inda allah halal inda allah at-talaq in ka to je to to se pe amo olohun o fe ohun na ni ikore ni sile laarin oko ati yawo seri a so pe ohun fara mo ki yawo olohun o se mo foko re jo bo pe yawo e ba je n to like gan mo la plate ohun jo bi gbadun ibasun dada ko ni ohun se mo ko lowo en jole la plate re lo o je evidence elekeji eleketa anna likulli zawjayn an yastamta'a bi jami'i badani al-akhari oni bil mass wan nazari atoko ati yawo ni won leto ati gbadun ara won gbogbo apapo orikiriki ara re bawu ko la labia bawu ko la leyin ibawu ko la loju ibawu ko ta han bonu eti e keti e di ko ma gbo o malaika jibril allah elomi o tun yo ko o di lift ko lori bed ni yo ni elakun alajibo mu wa ah o sile me o ti dala ara si sanma lo wa ta ba ti han bonu eti elomi yo ma wa sanma sanma ni jelo ma do ah do ko ya were ni ko ya were won gbadun eni obirin to ba gbadun oko e won ni ko koko ile le anel kulli zawjayn an yastamta won ni gbogbo atoko asha won gbadọ gbadun ara won bi jami'i badal akhari
gbogbo ori kiri ki ara ni keji bile manzi wa nazori pelu ko ma la to ko ma wo bayi illa ma wala da sharibu bistis na yi ayafi yi ts ni agboro se bi furo kama kunna sabikum ba se sole kan ko ko ni wa mu idi re ko ati bonu furo obirin bi ti ibe tin jade ni kauli itahala ola ni ni za hukum iza hukum harizun lakum fatu arizakum nashitun wa qaddimu li anfusikum wattaqullaha wa lamu annakum mulaku wa bashiril lilmu'minin oni wa nabi so fun won ke ni za hukum won yawo yi harizun lakum oko yi ni won oko te da ni won fatu harizakum anezidun fatu harizakum anezid e wonu oko yi be ba se fe eh wa qaddimu li anfusikum qaddimu adirayim adimu adimu e ko dimu le ko ma ja te ba ndimu idimu ni ede lo ni ke mo ba wo dimu qaddimu adimu adirayim e ti siwaju li anfusikum fura yi kini awon mo qaddimu to jima awon nkan ta ma se ka to ma ka to penetrate obirin won e ka ja lo obirin gba o won ti o silele ko ni buruku lo wa dabi sigidi won ma yi ra pada ni oku gan ma yi ra pada o wa doko bi sigidi sharia na ntu yi qaddimu li anfusikum wattaqullah aba ni holo ni be ro olohun wa alamu annakum mulaqu elo boke pade olohun joko wa bashiril lilmu'minin esi fun gbogbo mu ni irodunu be e lo wonu sort of bakora number 223 walakin idha tayaqqana anna tilka al-mubashara tusabbibu amradan wa tuzi fa'ilaha fayajibu alayhi inaisin hal ikla'a an ali qawli sallallahu alayhi wa sallam sugban seyan ba wa ri pe ibobirin sere sere tabi ibokunrin sere yen ifarara eni ati ti o han bore yin nibi kankan yen o le fa are elobi o lagara o le fa are o de le se aida fun eni tin se boya ko ti enu bo lenu abi ko ti enu bo lahan elomi e kisi elomi e elomi o le tanu bo di obirin to ma ko le ko nira ba fayajibu alayhi inaisi al-ikla woni ko yora nbe ko pa ti ko mo se le kauli i sallallahu alayhi wa sallam foro olon ti foro ta nabi so pe la dorara wala dirara ki kaluku mo ko ni ra bara won obirin mi like kan ma fenu si di ohun okunrin mi o si like e ni wallahi ohun ese ni obirin mi se lo ni ah wallahi ohun ise tohun na ni e ma nira yin la to ba to ba lagbara ju to ri pe o gbadun re si rora ma lo re to fa ma lo se sina to a ko mo pe odo enikan ni nbo top e ko si tin je kenikan ba nkan top kan kan o o wo na olohun ni o amen to ba te wa en to ba te wa je en tori e pe seyin lo akan o fe ni hunle o lo fe lomi na ni o ba ti gbadun aye re la dura wala dirara huwa an hadith ibn majah majah wa kadhalika iza kana ahadu zawjaini
yata'azza min zalika wa yanfuru minhu wajaba ala fa'ilihi an yakufa anhu to ba je pe ikanu awon yawa aboko inira o ma ba won je ne ko mo wa sa fe nikan pe oh yo tun ni ma gbe kini mo se lale ni si duro olohun eh mi si gbe mi o ji gbe zakari zenu eh mi gbe kini zenu o si ni ma gbe zenu bo ni se bayi ni si ti awo re ti awo re mo a ho fun pe oni ko ngbe zenu won ni to ba ri be ngba na ko fi le tori olohun o so pe olohun ni wa ashiru unna e ba won yawo yi se bil ma'ruf pelu dada ma pala se nti oni wu se ke soki olohun e soki file ma dala mu elomi ba gbe se nsi o le ma bi ko jade be hein ko jade be to ba fe elomi won o gbe lo bi ti yo gbe lo higher level lu awon su hein o get here yo gbe lo be hein gbe lo be o gbadun o mo pe aye ku sibi kan fi yen le jawo e sibi kan won ni o ko le to wa lohun le se Olorun ni wa ashiru una e ba won yawo yin si bil ma'ruf kelu dada ko wa lotun ni sa Khaydu bil Abdul Munimi Rifai o wa nu fatawa baba wa Khalid ibn Abdul Munim bi fatawa won won ni mata ya rumu ala rajuli laza faraji zaujati igbawo la sele wo fokunrin pe ko la idi yawo e dawo ni idiyawo okunrin diewo fun okun oko ti o godo la won ni laya juzu li rojuli laaki o laiki faraji zaujati hasina a fatiratil aidi hawi nifasi ti awo re ba nse nkan osu lowa abi nse eje bi mo lara o godo ladi re ala okonu elekeji laya juzu li rojuli laiki faraji zaujati baada taba wuli wa qabla tansibi faraji jayidan ko o gboro laidi yawo re nigbati o ba totan ati saaju ko to di pe o taba to ba to ni ko taba na ko ile be wa le e ko to di ko taba jela masibe awon asku ta fa ni agboro sinu eleketa la ya juzu li rojuli la yani laiki faraji zaujati fi alati isobati abi ayi maradin min al amrad at tanasuliya ko leto si ko okunrin o leto ati laidi yawe lati ko ti obirin yen to ti ni disease kan to n titare lowo nu awon arun ibima alati min al-mumkini ayin tantakila li zawj to so pe oko na le pada oh oko na le pada contact are yen oko na o le pada contact are yen woni ko gbodo se be eleketa la yajusu li rajuli elekeyin la yajusu li rajulin la kufaraji saujati fi alati ujudi ayi kurin sawaan fil faraji au fil fami ti yawo enikan ba legbo ni ara ni abi lenu ko ma la toro le contact disease elekanu la yajusu li rajuli ataamuku fi laiki faraji saujati min ad-dakhil hatta la yantakilu ilayhi ba'du al-amrad wa an yakuna laiku yani dha'iriyu faqat kekun ni matanubo jidu inu di obirin koda ko ma ju bi taun lo tori o le lo contact nkan ti o da akodi allahu likullin
من السوجين الاستمتاع أثناء العلاقة ولو سلطو فون كوني أتوبيني لاتي سين تدك الواراون نبقو باتي ومبان جون سيدا داك تنبان جون بلاتي بك الواراون بطريقة التي يسلو يعني بيئة إلى النشوة بلون تي على جوفيا ti ara won jo fi ya won gbodo se lakin ba'idun anil yani al muharramat agbodo je ko jina si awon muharramat awon kan do won fe yen bi furo abi bi ke wa ninu asiko ti shahedo lowo agbodo je ku wallahu alam olon ni oba to ni mimo koda awon afa oni mimo awon oni ti bi awon doctor won ni wa ko de awodo atibu bi an la yukfaraji al mar'ati la yuaddi ila hudus hayya mashakil yani sihhiya kiro okunrin o lai di yawo e ko le cause anything kankan ninu are awon doctor gan so wole kosi gankan lakin la budda min muwafaqati saudi ala alqiyami to bu ni ba like lati se ji obi ma dun to anu lati se sugbon eyi ti awon fa so ipe boya o le kosi are koida oni usul fiqi na ni dafu wul madarrati muqaddamun ala jalbil manfaati awon ni inu awon ti won kakale ta fa kakale pe awon fini ke ma se na intisharul fasadi fil mujtamai ki ba je mo afan sori le kaaki ti gbogbo bi wa ni e afi koko won ma ladi hun ni tun wa so tulasi to ba di gbogbo na eja ni ko da awon fa ni ninu ta won fi so pe awon fe kawon yen ma se nitori intisharul fasadi lil mujtamai koma di pe ibaje o agba ori ile kan ibaje o agba ori ile kan won si ni dafu ul madarrati muqaddamun ala jalbil manfa'a ninu usul fiqi koida ni dafu ul madarra ka protect in to le cause problem ohun ni agboro ti siwaju ko to di pe eyun ma so pe nkini lanfani انت عرفا سونو والحمد لله رب العالمين والله اعلم والله اعلم نو با اي تو لي سي ويتان تي مورا كو جادي اون نيه انت ني كين تريتي ني مو تريتي ين والله اعلم اولون لو با لو ني ميما اون لو ني ميما جو ايتا وي ita ba wi da nbe ohun le ta fa wi fun wa ta dagbe ita ba si wi nbe ohun le ti awa gbagbe re ta si tu olodun ko lekun ma wa na ni alo to nti se se o labibu isola adama lo wa ya takun ya kari baba pe ni alo to nti se se o labibu isola adama lo wa ya takun ya kari baba le akoda ayo fi ayo lo e sha lo ma se isola oni wa si ni to gbari o ti se lo ti won ran won ti ju lati so dodo ma ya ti ku alele awa ni uwa illa wa hayu yuha on da lo ma so lo ma so olu de le anabi ni sola anaka allah baba ko ya lo mo to ji se se u labi bu isola adama allah wa ya taku ya kari baba pe ko ya lo mo to ji se se u labi bu isola adama allah wa ya taku ya kari baba pe awi olori amada ojo mo loye to bari baba mo le mo re pete ninu esha le buri lapade pelalude oye mi si
se bu mi lori o apade ba e lalude oye mi se bu mi lori ibere ti to bi mi je kin da mo ni kiya oni sala bi ye kose awa loga e ni lori mo da wa lohun pe rara asiwaju da wiye ni fura olohun lo yan mi o do lori agbo kogbon iba won ta wo ni iwaju o eh iba won ta wo ni iwaju o ma se jabo adura ba wa ta ba wa o o ba gbe wa de wa ju o ya lohun to nji se se la ni o ba na ya ma ba wa ya ta bo ya kai baba pe se o la bi bo isola akanda lohun ni baba bala afe ki won kiki iwe ma ko gege atan ka so de ni be ka dake toro se uwa mo da ka so de ni be ka dake toro se uwa mo da Ameri to daju ko ba fi ponjo lale o eh ba ko nabi na fi khaliqi wa fi khuluqi wala mu yudalu fi ilmi wala karami awi olori mo bo wa e ja mu ri tuke u ko ya la o to nji se ju la ma fo isola da ma ga o ma lati se ba pa dida o ni sola da du ani ko je ja ni dida o ni sola dadu ani ko je sani dida lati kopa to ko laye bi ka ma tu ni nige eni ti sonu laye nbi oni sola fi won mona pelu wa to da yonu si apole sani wa ti won baba nso mi mo to kuna yato si ta shetoni baba oni sola agbari o o bari baba oni sola agbari ninu mi mo ko lelegbe wa la munahu mela duna ilima ma do ima dola o ti di repete fu sheikhina amada fu sheikhina amada allah bibi isola o ya lo to nji sese o la mi mu isola da ma ba wa ya ta bo ya kali baba pa funa ya akhi ma kana ga adabe bi raisu malike saro shaytana ore mi to ba ti re ni to ke u to lo mi mo ti won ke ko ma tara won ko binu olohun ma pegan won toro lo lo yan won ni se o si ma n be pelu won ni ma ni adali waliya dan tu bil haribi eni binu ore mi o ko n ko le ta sogun ni se u la bi bu isola dabi transformer to muna wonu ile pe yan pe je ko ma ka gba ko lara won tori transformer to n tona ko ba mo lo asana awiye mo ti gba fun se olohun lara se u la bi bu o ya n tori wi pe oruko tun la jo n je o ibu ka ma da ruba jamo wallahi o ya lo to n ti se se o la su si so la ya ma ba wa ya fo ya ka ri baba pe wari sali ma ma sha dali sha tori ko hu walaitu yasiri sinuru lilifuri adi komu ni azizu njaruhu la yasiru bihe anwa alike ni wa maulidi sana tibikuru atika layali fastamat wa manitama lidawi sadat yasiadi wa manitama lidawi sadat yasiadi asodara ta ni bibi iwulo eroke oma baba mi lagbaji se u la bibu isola wali yubi waliya kini wa gbaji ni baba ajipana adebore ota won keferi gbogbo strike awon afaha isanu li ulamahi joba awon afaha isola mi ba mi dele baba oni la wa nila to fi ko mo ni kewu oni isola se raye to aye follow baba o yes e kuro loju ona awon baba won se ro ile yan binu ah se ro ile yan binu won binu ana bi ko joju wa mohu ya simuka minanna si isola la ta khafu daroka wa la tahsha e ma foya ko sapa kan ko si ete o ko sapa kan ko si ete leyin olohun to daye o ya olohun to nji se se o la bi wala ya kari baba pe
be a fire. One more motimuno, while I carry a liquor. No, oh, don't I know, bad one. I get, I don't know, maybe marry my lie. Balani na tole la ewi lenu aye ko so ni ton laye teniyan o ba soro wa lo pa o soro soke to fo wa lo nbe bapon le yan po ju wa ni oju aye lo ni ye lo aye ojo ya wa e lo ba wa iga ila o bi teyin lo aye mojo da sinu e aye a o sale kuro ninu e yi o ke pa olohun oba aye lori mi ma gbo ta laye ami o e olohun yo ya isola lagbaji ijoba lo pe o isola lagbaji ijoba lo eni se isola lagbaji ijoba kembe pelu e isola lagbaji ijoba fi esile isola lagbaji ijoba amadara bibu isola lagbaji ijoba isola wa isola lagbaji ijoba government ijoba isola lagbaji ijoba wa gbaji isola lagbaji ijoba gogo ilorin isola lagbaji ijoba gogo agbaye o isola lagbaji ijoba ise olohun ni isola lagbaji ijoba ori olohun ni isola lagbaji ijoba ada olohun ni isola lagbaji ijoba esa lo ni sala o isola lagbaji ijoba ole wa na lo isola lagbaji ijoba ebi nori isola lagbaji ijoba eni olohun pale isola lagbaji ijoba ani oko labuku isola lagbaji ijoba eni olohun gbega isola lagbaji ijoba ani o so pe ore le isola lagbaji ijoba eni agbe siwaju isola lagbaji ijoba ani o le fa seyin isola lagbaji ijoba isola lagbaji ijoba lori mo isola lagbaji ijoba isola ni isola lagbaji ijoba o le baje isola lagbaji ijoba ile olohun ni isola lagbaji ijoba o le wo isola lagbaji ijoba ba ni isola lagbaji ijoba o le ku isola lagbaji ijoba ka ibeje fori isola lagbaji ijoba ba fun kadara isola lagbaji ijoba se bu labibu isola lagbaji ijoba ba mi dele isola lagbaji ijoba eh isola lagbaji ijoba ba mi lagbaji isola lagbaji ijoba wa si ododo isola lagbaji isola lagbaji ijoba ko wala ede isola lagbaji ijoba ati kalamu isola lagbaji ijoba jesu hose isola lagbaji ijoba ijoba isola lagbaji ijoba isola isola lagbaji ijoba owa ata isola lagbaji ijoba sheki lagbaji isola lagbaji ijoba ele ni mi isola lagbaji ijoba wali mali isola lagbaji ijoba wali afia isola lagbaji ijoba isola wa isola lagbaji ijoba yusibu kasali isola lagbaji ijoba iman abadan isola lagbaji ijoba tajili adi isola lagbaji ijoba ali imono isola lagbaji ijoba ijoba isola lagbaji ijoba isola ni isola lagbaji ijoba baba ninu mimo isola lagbaji ijoba baba olorire isola lagbaji ijoba baba ninu re isola lagbaji ijoba alubarika isola lagbaji ijoba ijoba isola lagbaji ijoba ijoba isola lagbaji ijoba ijoba isola lagbaji ijoba ijoba
ijoba awiye o alhamdulillah rabbil alamin wa huwa hasbuna wa ni'mal wakeel barakallahu fika ya ahmad alawiye barakallahu fika barakallahu fika barakallahu fika gbo yin afa wa daki jadu gbo gba laye aje yin olugbo wa ka te gbo gba laye ba ti mo la se bi o kesi pe ani mimo ju eni kankan lo ba se mo nta wa fa ko wa nta gbo yin mo ohun la fa wu wa olon wo la wa fa wa lo je mi wa ogun ko si je ki imo ko tun lekun fun wa ani di mimo olon lekun mo fun awa na gbo je ton ba tin gbe ibere de olon jale mo ri dawun lo olon mo ja tara ka ki gbo mimo to fun wa olon mo gba ko lo polo wa ta ba ni ni kankan mo ju mo lo olon o ti to wa gbo ton ma ni laye ta ba ni ni gbo e mo lo se e to ti bu wa iro dina kismat al jabbar fina lana ilmun wa yulidu hali malu fa inna al mala yafna an qaribin wa inna al ilma yabqa la yasalu e to fun wa yo ti to wa olon mo tori po fe fun wa ni mi mo gba yi lowo wa ta ba ni le ni mi mo du imo yi lo olon je gbo to ba ku mo se ita sa ti ni na walhamdulillah oyi tan je ni le wa na la ti je oyi je nkan mi le yin ta je olon salekun mo fun wa ibi to ku si ibi to ku si ta tun fe odo olon olon lekun mo fun wa o ma kiwu la wa na olon je alal barika awon fa wa tan be laye olon je ke mi ogun awon ta ti ku olon da ko ba ke gugu won baba lagba ji agba ti won ti lo olùdókòwò akẹ́ wọn àwọn ní àlùbáríkà wọn là ń jẹ àlùbáríkà wọn là ń jẹ olùdókòwò akẹ́ wọn àwọn náà nà kọ́ gbá gbó kéwì olùdókòwò akẹ́ gbogbo wọn ó ṣàánú wa lékún àfa wa náà wọn sì wá ní àfa àjọhún nípa ìmọ̀ ọlọ́run tá a bá ní kódà tá a bá ní lówó ọlọ́run yóò máa ṣe rẹ̀ kátà máa jẹun wa ká máa jẹun wa sáà gba ìmọ̀ yìí jẹ́ kó máa lékún sí fún wa gbogbo àwọn tọ́pìkì tẹ ní ká sọ gbogbo ẹ ti wà stand by díẹ díẹ eléyìí kọ́ ni mo fẹ́ sọ lónìí wọ́n dàmú mi pé àfikà òun ká sà sọ lórí òní yìí ni ó wá ń jọ pé àbí bóyá àbí mò ń pẹ́ wọn lẹ̀ àbí nfẹ́ wí ni àbí kọ́ àbí ẹ lè sọ pé àti ẹ lè mọ ná ẹ lè sọ pé àlè mọ ń ta fẹ́ wí ẹ lè sọ báyẹn ẹ̀yin náà mọ̀ pé àwọn afáwa ń bẹ láyé tá a bá tiẹ̀ mọ́ á lọ bá àwọn afáwa ṣùgbọ́n mò ń pẹ́ fúwájúdà ìyìn tí ẹni sọ di ijọ kankan mọ ọsàn yìí náà ni tọ́bíkì tó kù tàbí tuwìtì náà ni alhassad kìí ta wọn ni kìí tuwìtì kìí ta kí ni máa ń fa kìí ta ibo ni kìí ta máa ń last yìí sí abala gàjẹ lọ́nà báwa kẹwọn bisimilá. Abájì náà ti ń yé ènìyàn tó bá ti jókòó ayé. Ìbẹ̀lẹ̀ rú ti ń dọ́mọ ìdùnnú tá tún padà dógó. Àmú ìmọ̀ gángan lágbàájì máa ní aláwùrà gbé sí. Báwọn èèyàn wá ń pọn nínú ẹ̀ṣẹ̀ mi, ó ká ní àgbáyé. Ẹ̀sìn bó ṣe bá gbàjì ìpínlẹ̀ tó gbèsò nà lérí. Àbíta ló máa ń dárùn gbọ̀n sí tatún àìyàwó. Láwọn nínú súnà náà bí ní ṣe bá gbàjì ló ń we. Ogun tí wọ́n ń jẹ lágbàjì máa ní kákọ́ níyàn ní kéwú. Támọ̀nà ká tún fi ní mọ̀ ọ̀nà ẹ̀ka gbàjì kú iṣẹ́. Ẹ ń tura kí n kára gbàjì. Fẹ́kún kápọ̀ àwọn ènìyàn tó ti lọ. Ọlọ́run mọ balẹ̀ agbàjì jẹ́ àmì. Àtura kí ló ní? Kọ́lọ́n lékún yìí kẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n ti fàyè wọn ṣiṣẹ́ ọ̀run tó jẹ́ lé. Nínú ilé àgbàjì wọn gbìyànjú gidi gan. Fún lọrin tẹ́sìn ọlọ́run fi dúró déédéé. Ṣéikù Yusuf Abuhaji bàbá rere. Bàbá onímọ̀ tó fi kéwù ẹ̀ sọ ti wá dire. Kọ́lọ́n bá ní rọjò ikẹ́ àti gẹ́. Síkàbàrí Abuhaji àná bàbá rere. Ẹ ń tura kí n kára gbàjì. Ẹkún àwọn ènìyàn tó ti lọ. Ọlọ́run mọ balẹ̀ agbàjì jẹ́ àmì. Ibi tí Yusuf Abuhaji wá báṣẹ́ dé. Ibẹ̀ ni Dáúdù agbàjì ti wá túnṣẹ́ gbé.
won sise kun to se ki awon gan to ku olon le kun ike fun baba rere sheik abdullahi nibe ni won gbegbe se asepo la ni se ko ba le je rara o to di pe won lo odun wa wi pe won ku sugba ku ti suwo fun edaye patayan olon ba ni ka wa li fati won ri se je o leyin abu ajiya dara baba rere en tura ki kara gbaji eku eku fara pa mi ya mo ton ti lo olon ma ba le agbaji je ami ati pe so ye kon lo ni o ye seyin na ri ti ku se koda ko se mu baba lagbaji agba lo Sheikh Daud Koda Sheikh Abdullah to sese lo Odun akiwa la o se ko si o nitori pe dandan ni ku dandan ni ku Olorun aye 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 ku dandan ni ku dandan ni ku Olorun aye ku le daoro nitori ise mi mo ton gbe dani olorun ala loyo won ni sefa ko de ni so po won se mo lai lai lo pe igba ti ku wa ni o ba ni ti ile ala lu fa o le daoro arole ana bi ku la won je laye Baba lagbaji iye ni Olorun so won ami Baba lagbaji iye ni Olorun so won ami Ake Baba lagbaji iye ni Olorun so he aremu Baba lagbaji iye ni Olorun so won ami Sheikh Muhammadu Awad Olayin Kami aremu Ti Baba lagbaji iye ni awon na ku ni o to si lawa ni aji ni atiwe sori alifa tegi alaremu ni o se baba lagbaji iye ni baba le faremu baba lagbaji iye ni olorun so won ami seri ti number fi na le o to pe aremu alifa baba ni tori pa se bilu fil ma khabari mithlul asadi ekun na lo njo ekun seri tana na sha ni teni aremu jo fada he gidi ni mo nbe ni le tokun o tun wa le ko niyan yeke akitun la lifa oro nbe ni le wa si ododo lenu ba mi aremu akagbaji orire baba lagbaji ti baba nsho gbogbo ara agbaji oya ta tun gba na si ha orin ka ma se pe ya ife ni ka lo laarin ara wa tori le agbaji jele to tobi ninu ilu asise ile yen lota ma wa ki ko le pegun ka wa ma ta fele nini orin erin wa laye tori pe alifa aremu o le da ise yen ni kon se ka foro so wo po ka di jo agbaji laruge ni baba lagbaji ni olorun so won ami olorun so alifa toni ko ma fi won le faye mu ise to ran won ilayi wa pelu won kon le rise je kiku emi ta la fi ara wa fi da alifa lola ko ma sa le taye kiku ojiji jina si baba alifa aremu keyi to lo ojina sira won ton so le agbaji daoro baba lagbaji iye ni olorun so won ami طريح المؤسس ذات الندى لقد أرسل أجر من سارها ونال قصى العلم فوق المدى وكانت لنا الأم في صدرها صفي الردع الذي يفتدى فردوان ربي فردوان ربي
ala ati haji ye judu kawabi ni la Canada abado lori re baba buaji abaji ni baba olori re baba lori re gbe lati daji awa na do lori re baba buaji abaji ni baba olori re Tura kira ni lori Ta se oba wa ni lori E se se ufun baba Ibura ali mansuli Ko ine ni oba wa To je ni lori Pelu ilori la papo Loro mi sagbaji Kaki won pon ku iroju Pojo aji non sira won Sheiku salima no Afa oba shola gberu Seriki malami Tura kinki baba Afa abduli kodiri Omo alubarika Tura kinki baba Sheikhu Muhammadu Ahamadu labibu Ijoba lagbaji Tura kinki baba Ey, loja wipe Abolori regbe Lati daji awa Adolori re Baba buwaji Abaji ni baba Olori re Jagbe ko jabe yen lagbaji Lamuni mu ko jaba koni Eh ala jagbe ko jaba yen lagbaji Lamuni mu ko jaba koni Afi won ki gogo sunu ala papo Eku idele abaji babare Ajagbe ko jabi Lamuni mu ko jaba koni Ajagbe ko jabe yen lagbaji Lamuni mu ko jaba koni Afi won ki gogo sunu ala papo Eku idele abaji babare Awi le ko si pajagbe ko jabe yen lagbaji Lamuni mu ko jaba koni Lalo jagbe ko jabe yen lagbaji Baba Lamuni mu ko jaba koni Afiti won ki gogo sumura la papo Eku idele abaji babare Ajagbe ko jabe ye Lamu na sisun jaru won la kini Yesi no bi ye awali deni wa molidi Pasa oma wabi ya unsha abibu vivo Kiri ama mina ilamani kilikeri Mili aji waji babare سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين